Ọlọ́jọ́ ìbí ẹ̀mí rẹ̀ á ṣe ikú pọ̀. Fẹ̀sọ̀ máa jó ìjó ní ọ̀gán. Lọ́lẹ̀ ẹsẹ̀ mi rẹ̀ á gùn láyé. Fẹ̀sọ̀ máa jó ìjó ní ọ̀gán. Ọlátọ̀yọ̀ sí Kọ́lọ́n jẹ́ òsẹ̀ mi náà. Fẹ̀sọ̀ máa jó ìjó ní ọ̀gán. Ìṣọ̀lábìnrin Kọ́lọ́n jẹ́ kó pẹ́ láyé. Fẹ̀sọ̀ máa jó ìjó ní ọ̀gán. Àtífá ẹ̀mí rẹ̀ á sọ pọ̀ rẹ̀. Fẹ̀sọ̀ máa jó ìjó ní ọ̀gán. Ó yá fẹ̀sọ̀ máa jó alápèké. Fẹ̀sọ̀ máa jó ìjó ní ọ̀gán. Wàsàwàsà bí ẹni ẹgbẹ́ dùn, agúnlẹ́yìn ijú. Ẹgbẹ́ mọ̀ kúkú dùn, wọ́n ẹni bí ló fẹ́ kí. Ìjíǹjí mo wà nínú ilé mọ̀mọ́ mi. Bàbá rẹ̀ bí ló pè mí sórí aago. Aláàjì Lukman, ìṣọ̀lá ọmọládé jọ bàbá rẹ̀ gangan. Aládùúgbò gbéra nílẹ̀ odìdẹ. Wọ́n bá mi kí ọmọ mi, ìṣọ̀lá bìnrin. Ó lè so mi ní kóríjẹ́ òdàgbà kódò gbónílé ayé. Ó ní kó ọmọ ṣe fọdún èyí sáàṣe mọ. Bàbá rẹ̀ ló ní mọ̀ kí ọ. Ó ní mọ̀ kí ó ní mọ̀ sá ọbẹ̀ ológun ẹrú. Ó pọ̀ ti sọdún èyí náà. Ó pọ̀ ìyá òòrà ni ò ní yàwó ọkú. Ó ní ìgbàrẹ́ tó dùn yan Ọlọ́run oníjó tán. Adára lẹ́wà olójú oge. Ó jẹ́ fi yẹn mọ̀ rẹ̀ lé àwọn bàbá tó bí Ọlọ́run ṣé mo dúpẹ́. Wá dá kòrèsé nílùú Ìbàdàn. Ó kòrèsé ọmọ wo yìrà kí ó mọ̀ bàrà gbakígbá ìgbàkígbá ní kẹ̀kẹ́ ń so. Ó kòrèsé mọ̀ wo yìrà kí ó mọ̀ bàrà rúkẹ́rú. Ẹrúkẹ́rú àbí ìlànà lẹ́nu bí ẹ̀sìn. Okò ọmọ rẹ̀ rí àbàjá. Ìṣọ̀lábìnrin o, Queen Latifah. Okò ọmọ sáàmù kọ́rọ́rọ́, ọmọ sáàmù kàràrà. Òkọ́rọ́ mọ̀ rògùn rodò lọ́gànjọ́. Kọ́kẹ́ lálẹ́ bọ́ mo rogún jẹ ni. Wọ́lẹ̀ dọ̀ràn sí baálẹ̀ lọ́run. Òkò ọmọ ìyá ń kẹ́. Ọmọ jíbọ̀rọ̀ ní bàájà. Ajíṣọ́ láre ṣé ó máa jẹ bí ọ̀rọ̀ yọ. Àpẹ́kẹ́ o, wọ́n pé ọmọ ń gbọ́dí àwọn bàbá rẹ̀. Ọmọ jí náà lọ sọ nìyẹn. Ó máa jí fọjọ́ gbogbo dára bí ègbin. Òkò má fi torí ẹni lọ. Nítorí òun mo bá wájú torí ẹni lọ. Owó òkò ni ó jẹ́ ń fòkò lóbìnrin. Ẹwọ́ òkò ni ó jẹ́ ń lé fòkò lẹ̀. Òkò jẹ́ òwújọ́ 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 òwú títí. Ọlọ́ba fẹ́ wùrà jọ wú nínú oko. Ó ń pè ìwọ baálé mi. Ìgbà tó lálẹ́ lẹ́gàn èmi ló má jí sọ lọ́wọ́ ṣe nínú oko. Òkò gbẹ́gbà Ọlọ́run gbẹ́gbà. Ó ní kí lòun tẹ́gbà á tòrà lọ́jà. Wọ́n ló tọ́ra rú, wọ́n ló tọ́ra ta, wọ́n ló tọ́ra epo, wọ́n ló tọ́ra nǹkan bọ̀ lọ́jọ́ tí jàwẹ̀ dání lè bá bẹ́ yín. Òkò àlàkẹ́ ó má jẹ́ bí ọ̀rọ̀ yọ. Ajíṣọ́ láre ṣé ó máa bí jíjà adé ni. Ẹyẹ lẹ́kọ̀ọ́ sùn wọ́n kọ́ orí àdàbà kó sùn wọ́n fún ìyá. Ẹyẹ lérè ṣe ń lóko sùn tó dapá sí nílé bàbá tó bí Ọlọ́mọ. Flọ́lẹ̀ Queen Latifah o, àpèké o. Ọlọ́tọ̀yà sí ó ti wá sọdún èyí náà wá ṣe tẹ̀mí sí. Ìran ọlọ́dún ní mọ́ mọ́dún rẹ̀ lọ́dún. Oyin ṣe tiẹ̀ nínú afárá. Àfìbòjó ṣe tiẹ̀ nísàlẹ̀. Èrún ṣe tí wọ́n lágìyàn. Ọba kan ṣe tiẹ̀ lókìtì. Ìṣọ̀lábìnrin ṣe tiẹ̀ láàrin ọmọ adarí. Ń mo bọ́ dúpẹ́ mo bọ́ yọ nínú ọdún tuntun. Wà á dàgbà wà dòpò nílé ayé. Ó ní fọdún èyí ṣàṣẹ mu. Ó ní kánjú kú. Ikú ló ń bẹ lóde mo yà á fún ọ. Àrùn níwọ̀n ẹ̀bọ̀ wálé kò ní bá ẹ nílé. Ọjọ́ ẹbí bá ń palẹ̀ Ọlọ́run oníjó sí nílé. Bàbá rẹ̀ ló rán mi débí. Aláàjì Lukman mọ̀nù ìṣòlá. Ọmọ ládé jọ nílùú Ìbàdàn. Lọ́nìí mọ̀ kí ọbẹ̀ ológun ẹrú. Ó ní mọ̀ kí ọbẹ̀ ológun ìwọ̀ f
fa kori josa modu modu aladun keja dale mi je a pe sabi eni la yin ku ila ti fo olatoyo si afeke iso labirin flawless a se yisa modun o